Abọ́yè bàbá o. Abọ́yè bọ́ ṣíṣẹ́. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bá wa sọ bẹ́ẹ̀ tí ṣe jẹ́ fún àwọn tó ń wò yín. Orúkọ mi ni Olóyè Chief Ọládélé Akínọlá Olùgbòni. Ẹ ṣeun bàbá. A ti gbé yín wá sórí ìkànnì wa lẹ́ẹ̀kan. Àwa rí wípé àwọn ìbéèrè tá a béèrè lọ́wọ́ yín lóríṣiríṣi. Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ wa nípa ògbóni àti babaláwo. Àwọn èèyàn wá wò bíi pé bóyá ẹni tó bá jẹ́ babaláwo àbí ẹni tó bá jẹ́ ògbóni kò sí bó ṣe fẹ́ mọ̀ nípa Ifá lẹ́kùnrẹ́rẹ́ pé àwọn ògbóni yàtọ̀ sí babaláwo. Bàbá ǹjẹ́ lè ṣàlàyé fún wa ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Olódùmarè á kọ́ wa mọ̀ ọ́ ṣe. Ṣé ẹ rí ìmọ̀ òpin síbì kan? Ibi tí oníkálukú bá ní ìmọ̀ dé ló máa ṣe atótónu àti àlàyé mọ́. Ṣé rí ògbóni society ni tó wà gẹ́gẹ́ bí ààbò tí ènìyàn lè sá sí abẹ́ wọn. Babaláwo onífá ó lè ṣe ògbóni kí ògbóni jẹ́ gẹ́gẹ́ bí àfẹ̀yìntì bí ilé agbára fún un. Ṣùgbọ́n babaláwo onífá oore ọ̀fẹ́ wà fún tó bá jẹ́ pé iṣẹ́ Ifá tó ń dààyàn lóhùn ló ń ṣe. Tó bá fẹ́ ṣe society mìíràn àyè wà fún láti sọ pé òun lè lọ sí abẹ́ ààbò àbí kó sádi àwọn kan kí àwọn kan dẹ̀ tó sádi kan tó fi ìbà fún òun náà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ògbóni ṣe rí. Ìyàtọ̀ wà níbẹ̀. Awo onífá ọ̀tọ̀, awo ìmègùn ọ̀tọ̀, ògbóni ọ̀tọ̀. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ bàbá, ara àwọn ìbéèrè táwọn olólùfẹ́ wa ń béèrè lọ́wọ́ wa ni wípé wọ́n ní àwọn ògbóni wípé wọ́n máa ń burú. Mo fẹ́ kí ẹ bá yànnàná ẹ̀. Àwọn èèyàn dẹ̀ máa ń wò bíi pé babaláwo wọ́n èèyàn jẹ́jẹ́ ni wọ́n. Ṣé lóòótọ́ ni? Because ẹnìkan pè mí tó béèrè wípé àwọn ògbóni àwọn ló máa ń ṣe báyìí, àwọn ló máa ń ṣe báyìí. Mo sọ pé tí bá rí olóògbóni bí máa béèrè. Àìdébẹ̀ òun là ìbánidásí. Ohun tí ènìyàn ò mọ̀ kò lè ṣe ìjẹ́rìí ẹ̀. Ẹni tó bá sọ wípé ògbóni pé wọ́n burú, òun ló mọrú èrò tó ń rò lọ́kàn tó fi sọ wípé wọ́n burú. Nítorí ògbóni tí àwa mọ̀, tí àwa ṣe, tí a sì jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn tó di òpó ẹ̀ mú, kò sí ohun tó burú níbẹ̀. Nítorí wọ́n máa ń gbani lọ́jọ́ tó bá burú, wọ́n máa ń dúró tì ni ní ọjọ́ tó bá kù díẹ̀ káàtó. Agbọmọlà ni wọ́n kì í ṣe agbọmọpa. Ababaláwo onífá, ẹni tó bá ń dá Ifá tó mọ dídá ọwọ́, tó mọ títẹ̀ ẹsẹ̀, tó mọ ọ̀ka ara ẹbọ láti hàn. Awo onífá yàtọ̀ sí awo ògbóni. Babaláwo onífá tó bá lọ sí ọ̀dọ̀ ẹ̀ tí nǹkan bá rú ẹ lójú, Ifá náà máa gbé ṣánlẹ̀ tá máa ṣàlàyé ohun tó ibi ẹbọ tó bá kàn àbí ètùtù tó kàn láti lè ṣe kí ayé onítọ̀hún kó bá lè kún gẹ́gẹ́. Society ni ògbóni. Ògbóni ò kì í ṣe ibi tí ènìyàn á sọ pé òun fẹ́ lọ pààyàn lé ní pé ibẹ̀ lòun lọ pé wọ́n á bá òun pààyàn. Ògbóni ò kì í ṣe ibi tí ènìyàn á sọ pé èní ògbó òun fẹ́ lọ ṣògbóni lé ní pé ó di dandan kóun lọ ṣoògùn owó kóun á dolówó kí ilẹ̀ tó ṣú. Rárá o, ògbóni ò ń ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá kù díẹ̀ káàtó, tó bá rí ọmọ ìyá ẹ̀ ní inú ìṣòro, gbogbo ohun tó bá ní láti lè fi ràn lọ́wọ́ ló máa fi ràn lọ́wọ́. Ohun tí ògbóni wà fún ni. Ẹ ṣé bàbá. Ǹjẹ́ lè fún wa ní àpẹẹrẹ àwọn ìrànlọ́wọ́ tí ẹ̀ ń sọ yìí bàbá? Ǹjẹ́ ṣe kán fún yàn lówó ni àbí báwo? Irú àwọn ìrànlọ́wọ́ wo ni àwọn? Ní ìgbà tí kò sí ìgbà tí ènìyàn ò lè ní ìdí ìrànlọ́wọ́ ẹnìkejì ẹ̀. Fún àpẹẹrẹ, ẹni tó ń lọ tí òjò ń rọ̀ tó fẹsẹ̀ sí inú àgbàrá tó bá ṣubú, àwọn èèyàn lè máa sọ wípé ẹni odò ti fẹ́ gbé lọ o. Tí ìwọ bá jẹ́ ológbóni tó bá mọ̀ wípé ẹni ọmọ ìyá ẹni, ìwọ ló máa kọ́kọ́ ṣáájú débẹ̀ láti lè mú kúrò nínú ibi tó já sí. Bẹ́ẹ̀ irú àwọn ìrànlọ́wọ́ tí wọ́n ń ṣe fún ènìyàn nìyẹn.
bóyá ènìyàn wà nísìn tó bá rí wípé ó kù díẹ̀ káàtó tó bá rí wípé bí ọ̀rẹ́ ẹ báyìí kẹjọjọ jẹ́ ọmọ ìyá tó bá fẹ́ ṣe ìnáwó tó bá wá sá wá báyìí pé òun ní ìdí ìrànlọ́wọ́ o tí ìwọ bá ní jù lọ tó bá ti jọmọ ìyá ẹni ó lè fowó ràn lọ́wọ́ náà ó lè fi ohùn ẹnu ó lè fi ràn ènìyàn lọ́wọ́ tí ènìyàn bá wà ní inú ìṣòro tó bá jẹ́ ọmọ ìyá ẹni ó lè bẹ̀bẹ̀ fún tí ìwọ bá wà ní ipò àti sọ yí pé kán dáríjì wọ́n á dáríjì pé kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ ara ìrànlọ́wọ́ tí Ògbóni wà fún nìwọ̀n. ẹ ṣe bàbá a tún rí i pé kán máa sọ wípé ìṣẹ̀ṣe inú ìṣẹ̀ṣe ni wípé kán tàyàn láṣẹ àbí kán ṣépè fún yàn àwọn kan máa ń sọ pé àwọn babaláwo àwọn oníṣẹ̀ṣe ló máa ń ṣe wọ́n máa ń ṣépè wọ́n máa ń ṣe gbá ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ẹlẹ́sìn kejì wọ̀nyí àwọn máa ń sọ pé ká forí jìyàn ni bẹ́ẹ̀ ǹjẹ́ lè ṣàlàyé fún wa bàbá báwo ló lè jẹ́ bẹ́ẹ̀. ní ìṣẹ̀ṣe làgbà Olótù Ifẹ̀ ṣé o rí ohun tí wọ́n ń pè ní ìṣẹ̀ṣe èyí ìṣẹ̀ṣe ò fi àyè sílẹ̀ wípé kán bà tẹnìkejì ẹni jẹ́ ohun tó ti ń ṣẹlẹ̀ rí ní ìgbà láéláé tí àwọn kan mọ̀ àwọn ayé ìsìn tí wọn ò mọ̀ ẹni tó mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yálà ní inú ìtàn ni àbí ohun tó ṣojú ẹ̀ rí ó ní láti tọ́ ẹnìkejì tí ò mọ̀ sí ọ̀nà òun náà ń pè ní ìṣẹ̀ṣe fún àpẹẹrẹ tí wọ́n bá sọ yí pé Ògúnláka ayé ló dúró yìí o pé ẹ jẹ́ ègbè lẹ́yìn ọmọ òrukàn pé ẹ jẹ́ ká bọ Ògún kí ayé kó lè gún gẹ́gẹ́ ènìyàn ti mọ̀ wípé kò sí bó ṣe fẹ́ bọ Ògún tó ní mú ẹmu dání lọ síbẹ̀ wàá mú ẹ̀sùn iṣu lọ síbẹ̀ ó máa mú epo pupa lọ síbẹ̀ kì í ṣe gbogbo ènìyàn ló mọ̀ wípé gbogbo nǹkan wọ̀nyí náà mú lọ síbẹ̀ ìṣẹ̀ṣe ni ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ dé tó bá lóun fẹ́ kọ́ bọ́n ṣe ń bọ Ògún ohun táwọn ará aṣíwájú ti ṣe rí tá bá ti ṣe lójú ẹ̀ ohun tó ń pè ní ìṣẹ̀ṣe nìyẹn òun náà á lè mọ̀ yí pé ọ̀nà tó dáa ni láti lè tọ̀ wọn ò kì í ba tẹni jẹ́ nígbà mìíràn wọ́n lè sọ yí pé wọ́n ní babaláwo wọ́n ní ẹnìkan bóyá wọ́n tàṣẹ fún yàn pé ẹnìkan ṣèpè fún ẹnìkejì kò síbi tí ìṣe ò sí Olódùmarè má jẹ́ ká ṣe ẹni tí kò ní gbẹ̀bẹ̀ àwọn nǹkan agbára wọ̀nyí tí ẹ rí yìí ó wà láti ìgbà ìpilẹ̀ṣẹ̀ wá láti lè fi tú nǹkan ṣe bóyá ó bá kù díẹ̀ kéèyàn káàtó ènìyàn lè mú àṣẹ ohùn Olódùmarè kó bẹ̀rẹ̀ sí ń gbàdúrà pé k'Ọlọ́run jẹ́ kó dáa fún o ibi tóun lọ yìí kóun rójú rere ènìyàn kóun má dẹni ẹ̀tẹ́ kán gbà ń tọwọ́ tẹsẹ̀ kí gbogbo nǹkan tóun bá lọ yìí pé kó lè bọ́ sí ènìyàn lè fi nǹkan agbára kó fi gbàdúrà ṣùgbọ́n ní ìgbà tí ó bá tún dé oríta kan ẹlòmíín tún lè wò ó wípé ẹni tí nígbà tí ènìyàn fún àpẹẹrẹ ní ìsinsìnyí nígbà tí ènìyàn wà ní inú ilé ara ẹ̀ tó o sùn tí ẹnìkan dédé wá lóru bóyá méjì ni wọ́n àbí mẹ́ta tán ní olè ní àsìkò ìgbà tí ìwọ ń sùn tí ìwọ ti fi ẹ̀mí rẹ̀ ti wà ní ipò ìsinmi tí ẹnìkan wọlé tó wá sí inú ibi tó wà bóyá ewúrẹ́ ló ní sílé o tó gbé lọ àbí bóyá ajá ló ń sìn o tẹ́nìkan gbé lọ àbí àwọn nǹkan ìṣúra tó tò sílé tó lè wọlé ṣá tó bá kó nǹkan ènìyàn lọ ohun tó máa dùn nìyàn lọ́kàn ni tó bá wá dùn ẹ́ lọ́kàn ohun tó fi ń gbàdúrà tí àdúrà yẹn fi ń ṣe ó ṣeé ṣe kó èèyàn tó mú irú nǹkan bẹ́ẹ̀ dání pé ẹni tó dá mi lágara ayé ẹni tó fìyà jẹ mí kí àṣírí ẹ̀ kó tú kó má bójú rere ènìyàn pàdé tó bá ti ṣe bẹ́ẹ̀ tó bá ti jẹ́ nǹkan agbára ló mú dání àṣírí ẹni yẹn ò ní bò gbogbo ìrìn àjò tẹ́ni wọ́n á máa rìn ibi tá àṣírí ẹ̀ ti máa tú tí gbogbo ènìyàn á ti sọ yí pé lágbájá ẹni ibi ni òun ló ń ṣèkà ìyẹn ò sí ohun tó burú níbẹ̀ ṣùgbọ́n tá a bá wá rẹ́ni tó bá sọ yí pé òun wá mú èpè dání pé bóyá òun ṣe fún èèyàn àbí bóyá òun fi bà tẹnìkejì òun jẹ́ ìyẹn ò babaláwo kì í ṣiṣẹ́ babaláwo nìwọ̀nyẹn iṣẹ́ olùgbóni kọ́ nìwọ̀nyẹn babaláwo lè ṣe oògùn fún ènìyàn tí ènìyàn bá béèrè pé nǹkan báyìí lòun fẹ́ ó kù sọ́wọ́ ẹni tán ṣe fún ìrìn àjò ẹ̀ ohun tó bá wá fẹ́ fi ṣe ṣùgbọ́n dé kéèyàn má dalẹ̀ òun lọ̀rọ̀ babaláwo àti ògbóni. ẹ ṣeun bàbá wọn tún béèrè wọn ní pé ṣé òrìṣà tó ń gbàyàn ṣóun náà ló tún yẹ kó tún máa ṣe aburú fún yàn nígbà tẹ́ sọ wípé àfọ̀ṣẹ tíyàn lè fi ṣàdúrà yẹn èèyàn tún lè fi ṣépè báwo ló ṣe rí bẹ́ẹ̀ bàbá. àfọ̀ṣẹ oògùn ni
kì í ṣe òrìṣà. Ìyàtọ̀ wà nínú egbòogi àti òrìṣà. ṣùgbọ́n wọ́n sọ pé èèyàn lè lọ sídìí Ògún àbí kán lọ sídìí Èṣù kan ṣépè fún èèyàn bẹ́ẹ̀ náà. Tí ẹ bá sọ pé papọ̀. tí ọ̀rọ̀ bá dunni dọ́kàn, tí ènìyàn bá dé ìdí òrìṣà, ó lè ṣàlàyé fún wípé mo wá sí iwájú ẹ o, tí àwọn ni wọ́n bá sálù ọgbà, ó di dandan kí ọgbà kó gbà. Èmi ni mo ń fún ẹ lóúnjẹ, èmi ni atọ́kùn ẹ. Ẹni tó ṣe ìjàmbá báyìí fún mi, ìwọ náà bá mi bẹ ilé ẹ̀ wò. Èmi kò sí ohun tó burú tí ènìyàn bá bá òrìṣà ní gbólóhùn, ó máa sọ ní ẹ̀dùn ọkàn ẹ. Fún ẹni tí ò bímọ nísìn, tí ò rọ́mọ bí, tó bá lọ sí ilé akọ́nilọ́gbọ́n àbí àwọn amòye, tán bá sọ fún wípé kó lọ bọ Ògún, kí Ògún kó lè lànà. Àwọn tó ní kó lọ bọ Ògún yẹn, ó ní ohun tí wọ́n rí, ó ní ohun tí Ifá rí kó tó sọ wípé kó lọ bọ Ògún. Nítorí pé gbogbo ohun tó bá fẹ́ díjú àbí tó bá fẹ́ díwọ́, tó bá ti dé ìdí òrìṣà tó bá ń pe Ògún, gbogbo ohun tó bá jẹ́ ìdọ̀tí lójú ọ̀nà tí ò jẹ́ kí ẹni yẹn kó lóyún, Ògún á mú kúrò. Tó bá ṣe nìkan ló dúró gẹ́gẹ́ bí ìkà tó sọ wípé lágbájá yìí ò ní lóyún, tó bá mú nǹkan agbára tó mú lọ sára igi tó lọ kàn án mọ́bẹ̀ pé títí ayé lágbájá yìí ò gbọ́dọ̀ lóyún kó bímọ, tó bá ti bọ Ògún, Ògún ní àwọn tó ń gégi tán rẹ́gi nínú igbó, ìgbà yẹn lójú á lọ sọ igi yẹn, nítorí òrìṣà tó bọ yẹn wọ́n á gé igi yẹn bí, nítorí pé o lọ ṣàlàyé fún Ògún ni. Ògún máa ṣí ọ̀nà tó bá ti dí, Ògún ló ń là á, bó ṣe là á fún àwọn ìgbà irúnmọlẹ̀ ní ìgbà ìwáṣẹ̀. Ó sì ń bẹ náà títí dèní o, tó bá ti sìn bó ṣe yẹ kó sìn, ohun tó bá béèrè á ṣe fún ẹ. Ẹ ṣeun bàbá. Ǹjẹ́ ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ǹjẹ́ ẹ ti ẹ̀ rò rí wípé gbogbo nǹkan tí àwọn ẹlẹ́sìn àtọ̀húnrìnwá yìí ń sọ pé ẹni tó bá lọ sí ìlànà Kìrìsìtẹ́nì àbí Mùsùlùmí pé wọ́n máa wọ̀ náà, ǹjẹ́ kò kí ń já yín láyà nígbà kankan bàbá? Kò lè já wa láyà, nítorí pé ìdádù ni ìṣèlú. Àwa tá a wà ní ẹ̀sìn ìbílẹ̀ ó yàtọ̀ sí ẹ̀sìn àjòjì. Àwọn ẹ̀sìn àjòjì tó wọlé yìí, ẹni tó bá wù ú ni ìwọ̀ fún ni ìtẹ́lọ́rùn. Nítorí tí èèyàn bá fojú wo, wàá rí wípé àwọn oníṣẹ̀ṣe orúkọ tó ń sọ ọmọ wọn ọ̀tọ̀ ni. Ẹni tó sọ ọmọ Lógúndèyí, tó sọ ọmọ ní Ifáṣèyí àbí Adéparúsì, orúkọ ló máa ń ro ọmọ ní ilẹ̀ Yorùbá. Ẹni tó bá gbé ẹ̀sìn mìíràn dé, tó bá sọ wípé ẹni yìí o, ẹ jẹ́ ká máa pè ní Láwánì, ẹni yìí o, ẹ jẹ́ ká máa pè ní Mùsílíù, á ti mọ̀ wípé àwọn onímùsùlùmí nìyẹn. Ẹlòmíì lè dé kó ní Tọ́másì ló ń sọ wọn, ìmí á sọ obìnrin ẹ̀ ní Ábígẹ́lì. Àwọn ẹ̀sìn oníkiri yóò nìyẹn. Ṣùgbọ́n dé ẹ̀sìn tiwa tí àwa mọ̀ kò sọ fún wa wípé tó o bá ti kúrò láyé pé inú iná ló ń lọ. Ohun tí ẹ̀sìn ìbílẹ̀ ń kọ́ni ni wípé kó o ṣe rere sí ẹnì kejì ẹ, kí ìwọ náà bá rí rere gbà. Ẹni tó bá ṣe ohun tó dùn mọ́ ẹ, tí ìwọ náà bá fẹ́ sẹ̀san fún, ohun tó máa dùn mọ́ òun náà ló máa ṣe. Gẹ́gẹ́ bí ẹ̀sìn ìbílẹ̀, ibi tí ẹ̀sìn ìbílẹ̀ tó dé tó fi yàtọ̀ sí ẹ̀sìn méjèèjì nìyẹn. Ẹ ṣeun bàbá. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká tún mọ̀ dáadáa sí nípa ìrìn àjò ìṣẹ̀ṣe yín. A rí yín bí ògbóni, a tún wá rí pé ẹ jẹ́ babaláwo gẹ́gẹ́ bí ẹ ṣe sọ. Mo wá rò pé iṣẹ́ Ifá yìí èèyàn máa ń sin ọ̀gá kan fún bí olúwo, ẹni tó jẹ́ olúwo ẹ̀, ó máa sìn fún bí ọdún 10 ni kí èèyàn tó lè ní ìmọ̀ yẹn. Báwo lẹ ṣe ráyè àti ṣe méjèèjì papọ̀? Ṣé o rí ìmọ̀ láti òde ọ̀run lènìyàn ti mú ìmọ̀ wá sí ilé ayé? Ẹni tí, fún àpẹẹrẹ, tí ènìyàn bá wá sáyé tó bá jẹ́ ẹni tí ó máa jẹ ọba, wàá rí wípé wọ́n ní ẹni bá ti jọba àbí ẹni bá joyè, wọ́n ní kò gbọdọ̀ ṣí orí sílẹ̀. Ó ní ìdí pàtàkì tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀, láti òde ọ̀run wá. Ṣé o wá rí iṣẹ́ babaláwo? Ènìyàn lè kọ́ kó dé òkó ní ẹkú lé ò pé iṣẹ́ awo ara iṣẹ́ tó wà ní ilẹ̀ Yorùbá ni, pé iṣẹ́ awo ni mo fẹ́ kọ́ o, nítorí pé tó o bá kọ́,
o ò ní mọ òrìṣà tó ń pè ní ṣọ̀pọ̀nná yàtọ̀ sí egúngún, o ò ní mọ egúngún yàtọ̀ sí ifá, o ò ní mọ ifá gan yàtọ̀ sí èṣù. Ṣùgbọ́n ní inú ẹ̀kọ́ kí ènìyàn lè rí òye, tó bá ti ń sin ẹni tó ti mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá mú epo lọ sí ìdí èṣù, wà á ti mọ̀ wípé èṣù náà ń pe eléyìí o. Tó bá kó ifá sílẹ̀, tó bá lóun fẹ́ bọ ifá, tó mú o bí ẹran tó pa tó da ìjẹ ẹ̀ tí tó ń ṣàdúrà níbẹ̀, wà á ti mọ̀ wípé ifá nìyí. Ṣé o ti mọ̀ wípé tí ènìyàn bá dẹ̀ fẹ́ kọ, kì í ṣe nǹkan tí ènìyàn ń kọ́ lóṣù 3, kì í ṣe ohun tí ènìyàn lè kọ́ lóṣù 6. Ènìyàn lè kọ́ lọ́dún 9 kan tó lè gba ìyọ̀ǹda. Ènìyàn lè kọ́ lọ́dún 7 tó bá jẹ́ wípé lóòtítọ́ àti lódodo ló fẹ́ dúró kó máa dá ifá. Nítorí pé àìgbọ́fá là ń wòkè, ifá kan ò sí ní párá. Ìmọ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó o bá mọ̀, o ò lè pe èdè tí wọ́n ń pè. Tí ènìyàn bá dẹ̀ jókòó tó bá fẹ́ sọ pé òun kọ́ṣẹ́, o lè kọ́ lọ́dún 4, ọdún 5, ọdún 6, ọdún 7. Tó bá wá kọ́ṣẹ́ ifá, tó bá wá rí pé o ti mọ ifá, tó o ti mọ̀ dá, o ti mọ ohun tó sọ. Ẹni tó bá tún wù ẹ́ pé o tún fẹ́ tẹ̀síwájú láti ti jẹ́ alágbára, ipe ó dáa o, mo tún fẹ́ bọ́ sí abẹ́ ààbò àwọn kan o. Ìṣẹ̀ṣe làgbà, ògbóni ti wà láti ìgbà ìwáṣẹ̀ láti pẹ́tipẹ́. Tó bá wù ẹ́ o lè darapọ̀ mọ́ wọn, kì í ṣe agídí. Kò jẹ́ dídán nítorí pé o ti jẹ́ babaláwo onífá pé o gbọ́dọ̀ lọ ṣe ògbóni. Ṣùgbọ́n dé tó bá wù ẹ́ láti inú ọkàn ẹ, o lè lọ society ni, o lè lọ belong síbẹ̀ kó darapọ̀ mọ́ wọn. Ẹ ṣeun bàbá, ẹ jọ̀ọ́ bá tún sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Chief Ọládélé Akínọlá Ọláìfá. Ẹ ṣeun, ẹ jẹ́ ká tó máa lọ, ẹ sọ fún wa ní ilẹ̀ Káàárọ̀-o-jíire lénìí, a ti rí pé ìṣẹ̀ṣe ti ń jáde. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn wá ń sọ báyìí ni wípé ìṣe tí ó ṣe dàbí pé wọ́n ti sọ di òwò, ipò tí wá pọ̀ báyìí, pé kò sí kan tí ẹ máa bá dọ́dọ̀ babaláwo àbóníṣègùn tí ò ní jọ́rọ̀ pé kán mú owó gọbọi wá. Bàbá, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí ni? Wọ́n dẹ̀ ní láyé ìgbà ìwáṣẹ̀ pé gbogbo àwọn kìíní ò rí bẹ́ẹ̀. Kí ló fà á láyé tá a wà yìí bàbá? Tí wọ́n bá sọ wípé ènìyàn bá lọ sí ọ̀dọ̀ àwọn oníṣẹ̀ṣe àbí ọ̀dọ̀ àwọn onífá, wípé ohun tán bá bọ̀ níbẹ̀, wípé ọ̀rọ̀ owó gọbọi ni. Ìdálù nìṣèlú. Ọmọ tí ayé bí òun ni ayé ń pọ̀n. Fún àpẹẹrẹ, ẹni tí ó lọ sí ọ̀dọ̀ babaláwo onífá tán wá ṣàlàyé fún wípé Ògún ló yẹ kó o bọ o, kí ọ̀nà ẹ kó bá lè là. Tó bá dẹ̀ ṣe tán tó lóun fẹ́ bọ Ògún yìí, wọ́n á sọ fún, torí 7 lògún, ó yàtọ̀ síra wọn ní ìpele ní ìpele. Ògún alára máa gbajá, Ògún onírè ló ń gbàgbọ́. Ṣé rí ẹni tí wọ́n bá sọ yí pé ajá ni kó lọ fi bọ Ògún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ènìyàn lè ní ajá sílé kó ní kan bá wọn mú akọ ajá kó fi bọ Ògún. Ṣùgbọ́n ẹni tí ò ní akọ ajá sílé tó jẹ́ alákọ̀wé ni, tó jẹ́ pé ajá òyìnbó ló wà nínú ilé ẹ̀tàn àtẹ̀rẹ̀, tí ò sí oore ọ̀fẹ́ láti fajá òyìnbó bọ Ògún, tó bá sọ pé òun fẹ́ ra ajá, ní ìsìn bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ẹni tó máa lọ sọ́jà tó máa mú ajá tó fẹ́ fi bọ Ògún wà ní 80,000 àbí 100,000 kó tó lè mú ajá. Tó bá wá jẹ́ pé Ògún yẹn ló wá fẹ́ bọ, tá wá ní kó lọ ra, wà ní ọtí, wà ní iṣu, ó máa ní agbè ẹmu, wà ní ọ̀pọ̀lọpọ̀ iyọ̀. Gbogbo nǹkan wọ̀nyí tó bá fi máa lọ sókè, tó bá fi máa lọ, tó bá kọjú sí pé Ògún tó fẹ́ bọ yìí o, pé 150,000 ló máa fira gbogbo ètò nǹkan tó fẹ́, yàtọ̀ sí owó tí babaláwo fẹ́ gbà. Torí pé ẹni tí ò mọ̀ ẹ́rí tó fẹ́ ṣiṣẹ́ fún ẹ, iṣẹ́ tó ṣà ń ṣe náà ló ti máa jẹun bẹ̀, ló ti máa bọ́ ìyàwó, láti máa bọ́ ọmọ. Tó bá sọ pé iṣẹ́ tó òun ṣe yìí o, pé òun á gba 20,000, wọ́n ti mú 150, tó bá ti lo 20,000 mọ́, ṣé ó ti mọ̀ pé ó ti di 170,000. Ẹni tí ò bá yé, ó ṣeé ṣe kó lanu sílẹ̀ pé irú Ògún náà fẹ́ bọ́, báwo lowó ṣe pọ̀ tó bí eléyìí. Bẹ́ẹ̀ kò dẹ̀ ẹni tó sọ pé kán lọ mú 170 wá yẹn, tó bá tún yẹ̀ kúrò lórí ìyẹn,
tó bá ṣàgbò náà fẹ́ fi bọ Ògún yẹn ọ̀rọ̀ bíi 300,000 400,000 náà fẹ́ máa dárúkọ. Ọmọ tí ayé bí òun láyé ń pọ̀n, bí ayé ṣe ń lọ bẹ́ẹ̀ náà lènìyàn ń tẹ̀lé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe bí ènìyàn lè lọ sóko kó gba ẹmu bọ̀ kó rẹ́ni fún òun lẹ́mu gan níbi tán ti ń mẹ́mu, ó lè bu iyọ̀ lọ́dọ̀ ìyàwó ẹ̀ kó wá látoko kó mú ìgbín bọ̀ kó lóun fẹ́ bọ Ògún. Ṣé o ti mọ̀ yí pé ó tún yàtọ̀ sí ẹni tí ó lọ mú odidi àgbò tó lóun fẹ́ fi bọ Ògún. Tó bá lágbò sílé tó bá ló fẹ́ lọ ra àgbò báyìí tó fẹ́ fi bọ Ògún wà á ní tó 250,000 or 300,000. Ṣé o ti mọ̀ pé $500,000 lẹ́ni òun fẹ́ fi bọ Ògún yìí. Ṣùgbọ́n dé tó bá dẹ̀ ti wá bọ́ níṣe tó ti yẹ kó bọ́, tán bá ti pa ewúrẹ́ ńlá bọ fá inú àgbàrá ẹ̀jẹ̀ ló bí máa ń sùn. Tó bá ti dédé Ògún tó bá bẹ́ àgbò yẹn ẹ̀jẹ̀ bá ti rú bàlà, Ògún mọ nǹkan tó ń fẹ́ o, bó o ṣe kẹsí náà bẹ́ẹ̀ ló ṣe máa gbé ẹ sí. Ẹ̀làbọ̀rú. Ẹ ṣeun bàbá, a máa rí yín bá o. Àṣẹ. Ẹ ṣeun bàbá.